Àṣàkẹ́ ló ní wá bá mi ká ní tọ́rọ mi ò kì í sú. Ó ní wá bá mi kọ́kọ́ mi pọ́kọ́ ọdún. Bá mi kọ́ mọ owó lábí pọ́kọ́ ọdún o. Èní ló ń sọjọ́ bí rẹ̀ o. Ó ní wá bá mi kọ́ mẹ́dì mi pọ́kọ́ ọdún o. Ìbà lónìí orí mi àfiré. Mo rí bá ọlọ́dọ̀ Elédùmarè ọba ọba tẹ́rẹ kárí ayé. Nítorí Aládìsá o, ọkọ Àṣàkẹ́ Adé o, tó ń sọdún lò ní mo wá kí. Orógbó kí o bá wọn gbó ní ayé. Òbí kí o bá wọn bí kú dànù. Lílọ bíbọ̀ rẹ̀ wá ní bọ́mọ aráyé nu. Aya rẹ̀ lọ́rọ́ ní débi. Lọ́rọ̀ ní ìṣòro mi ọ̀rọ̀ mi ti wá dé. Ó ń pẹ́ àwẹ̀ ní oríkì. Wá bá mi kọ́kọ́ mi. Ọ̀rẹ́ mi ni. Alánú mi ni. Alájọsọ mi ni. Alátìlẹ́yìn mi ni. Alábàárìn mi ni. Ó ní wá bá mi kí àgùntàn ṣọ́lò. Wọ́n lọ́bọ́ tọ́ bí ọ̀ka. Arìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn. Aládìsá o, ẹgbẹ́ òkùnkùn dùn wọ́. Ẹni ò fẹ́ kí ló fẹ́ kí. Àyà rẹ̀ lòun mọ́ lóore. Pọ́dọọdún ní sápò orúwé. Ọdọọdún lèrú wá wà. Ọdún owó ní dé. Ká má ṣe rọ́bòbì lórí àtẹ. Ìta gbàgbà láńbẹ́wé ajílẹ̀ kéèké. Òwò nífojú èyí ṣàṣe mọ́. Àyà rẹ̀ Alásàkẹ́. Ohun ilé àbá tó bí ọlọ́mọ gọ́gọ́ Ìlọrin Àfọ̀njá inú dìdìyàn tí ń jẹ́ mọ́ ilé wa. Ìlú tóbi tó yan ẹlẹ́gún. Ẹ̀sìn lẹ́gún lé bàbá tó bí yín lọ́mọ. Àkọ́kọ́ lóró bẹ̀. Wọ́n ń lu lágbàjì kéwú ní yẹ́ńké. Ẹni Àfọ̀njá bákan Ìlọrin kò kú kéré rárá. Sàó lọ́tún Amọ́yọ̀ lòsì. Ọmọ akéwú gbẹ̀rú ni o. Ọmọ ń ṣàdúrà gbọ́rẹ́. Ají fi kálámù dá wọn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Òpó kọ̀rọ̀bìtì. Èyí tí ń bẹ níwọ̀lé ọ̀yún. Nílé ọmọ Ládẹrin. Òpó ajagunà ajájàsẹ̀. Òpó kárà kayakayọ̀rọ̀ ọ̀nà. Àbí ń bẹ́ sún ni ọ́. Káwọ̀ rẹ̀ ni olóba. Òpó gbọ̀rọ̀. Wọ́n ní kẹ́kọ̀ọ́jú ẹ̀ síná. Iná gbọ̀rọ̀. Wọ́n ní kẹ́kọ̀ọ́jú ẹ̀ sómi. Omi ò gbọ̀rọ̀ lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n ní kẹ́kọ̀ọ́ tó burú. Ayé tó burú ò gbọ̀rọ̀. Wọ́n ní kẹ́kọ̀ọ́ ọmọ tó lè mú. Ọmọ tó lè mú. Ọmọ tó lè ò gbọ̀rọ̀. Nílé mọ́ ilé wa. Wọ́n ní kẹ́ràn lọ sógun. Ogun náà l'Àfọ̀njá lọ. Tí ò padà wá ní ilé mọ́. Ìwà lẹ́pọ̀ mọ́jà lẹ́kàn. Ọmọ rírì pẹ̀tẹ́ tí má sọ wo mi. Aládìsá o. Ó sọdún èyí láyé. Ọdún tó ń bọ̀ wá ní bá ọ̀nà àárẹ̀. Kò ní bá ọ̀nà àìlera. Kòkòkò lára tààrẹ wá máa le. Iṣẹ́ rẹ̀ á wá máa lékún sí. Lágbára dání má gbàgbé ẹni. Aya rẹ̀ Alásàkẹ́ ló ní bóun kádùn máa dán òun. Èyí fújọ owó òun. Ọkọ òun ni. Ìwọ lọmọ ẹni obìnrin kò lọ́nà tó wí pé bẹ́lẹ̀ yóò bá sì jọkọ ẹni. A sì jálè ẹni. Ọkọ Alásàkẹ́ o. Máa rìn kó máa yan fanda. Ọba ń bí òkúta ló ń kọrin òwì sí ọ létí. Àwẹ̀ ní oríkì ilé mi ń jẹ. Èjìrẹ́ ni mí ará àṣokùn. Ó tún jọjọ́ mìíràn ọjọ́ rẹ̀ o.